gbogbo ayé gbèjé ṣúgà áńgẹ̀ ẹ wo lẹ́fún áńgẹ̀ ẹ wo lẹ́fún ẹnu adé ọba rẹwà ṣe lọ́ba ọba ọba ní Yorùbá lọ́ba ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba ẹ̀yin mọ̀ta dìgbè ní pẹpẹ rẹ̀ dìgbè ní pẹpẹ rẹ̀ gbẹ̀gbọ́ gbòòlì ìdíje ṣúgà ṣe lọ́ba ṣe lọ́ba ṣe lọ́ba ṣe lọ́ba ṣe lọ́ba lọ́ba Yorùbá. Ṣe lọ́ba ṣe lọ́ba singing Jehovah, Most High God. Alpha and Omega, I praise your name. Jehovah, the Most High God. Lily of the valley, you are the greatest. Jehovah, the Most High God. Lion of Judah, we worship you. Jehovah, you are the Most High God. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. Alpha and Omega, I worship you. Jehovah, you are the Most High God. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. Thanks for joining me today. God bless you all. Thank you all for joining. Thank you. You are the reason why we are Thank singing. you for loving me. Jehovah, Thank you you. are the Most High God. Thanks for your love. Alpha and Omega, I praise your name. Jehovah, Kindly you share are the the program Most High to God. your friends, Lily of the valley, your group. you are the greatest. Jehovah, you are the Most High God. Lion of Judah, we worship you. Jehovah, you are the Most High God. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. Alpha and Omega, I worship you. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High. Jehovah, you are the Most High God. Yá mi gan bòrò mo tún ti yọ bí mo ṣe máa ń yọ àlà funfun gbò láàrin aṣọ funfun ojú rẹ mọ́ wa lónìí lágbára elédùà mo ní ire ayọ̀ ìdùnnú ni mo tọrọ lọ́wọ́ elédùà fún èmi yèyé oge akékaka àti àwọn olólùfẹ́ yèyé oge akékaka mo ní ire owó ire ọmọ àlàáfíà ni ẹ máa rí ẹ̀nírógùn ìdààmú lágbára elédùà mo ní ojú tẹ fi ń wò mí ò ní fọ́ etí tẹ fi ń gbọ́ mi ò ní di ẹ̀nírógùn ìdààmú ẹ̀nírógùn gbé sọnù bí kò ṣe bí ọmọ akékaka kíyín ó ní ẹ ṣeun mo ní lákọ̀ọ́kọ́ mà kọ́kọ́ kí kábíyèsí ọba tí ń jẹ́ èmi ni ìwẹ̀ ọba tó lè pa ọba tó lè jí kábíyèsí ìbàrẹ̀ elédùmarè mo ní mo kí gbogbo ènìyàn pátá mo kí ọmọdé mo kí àgbà mo kí ọkùnrin mo kí obìnrin ìbà ènìyàn ẹ̀jẹ̀ káyé ó yẹ mi ó káyé yọ gbogbo àwọn olólùfẹ́ ètò yèyé oge mo ní kí n tó máa bẹ̀rẹ̀ ètò lẹ́yìn kí n kọ́kọ́ kí àwọn tó yẹ pé wọ́n ti wà lórí ètò Akínwálé Ọdún Olúmídé ẹ ṣeun ẹ káàbọ̀ Mr. Adégbùlú
Àjàyí ẹ̀ṣẹ̀ Ọládipúpọ̀ Ọmọládé wo ṣeré òkè àpàwẹ́ Honorable Akíndúró Tèmídayọ̀ God bless you wo ṣeré Afọlábí ọmọ Ọlọ́run ó ṣeré nǹkan bá mi ṣe program ní Afọlábí Olúyẹmí Akínwọlé Josephine Solomon aya King ní Òdàyìn wo ṣe ẹ̀wọ̀n ṣeré mi bẹ́ẹ̀ ti kú Ellen Adéyanjú ẹ̀wọ̀n ṣeré òkè àpàwẹ́ ojúwọ̀n ẹ̀yà fún ẹ̀rìn ìrógùn dààmú èyí tí mà bí every Sunday wọ́n pàdé lórí ètò Yèyé Oge níbi ẹ̀ tí mo ọ̀rọ̀ jomi tó rọrọ̀ nípa ìgbàgbà tí lè ní ìlọsíwájú àti ìdàgbàsókè ní Ìdànrè in Ondo State at large. So a tún ti pàdé ní òní ẹ̀ tí mà bí ètò Yèyé Oge mo ti fọ̀ mí ètò yẹn ṣe fi náà ti tàpá sí ẹni ìjọba àbí náà ti rí ayé fi mí kò ṣe fi náà ti ká correct ara wa dáká pera wa sí àkíyèsí fi yìí ń ṣẹlẹ̀ kẹ́ ti lè ṣe sí kí solution dá ti lè mú ọ̀rọ̀ jomi tó rọrọ̀ yẹ bẹ́ẹ̀ jẹ́ wàyà láti lè ké náà dánwọ́n ìjọba wa náà ti ṣe kò wá èyí ìjọ yẹ ká bá mi ṣí ẹ program yìí ọwọ́ ẹ̀wọ̀n mi ṣí ẹ àpawẹ́ ohun ètò Yèyé Oge tó wà fún tó wà fún helping hand ohun ètò Yèyé Oge tó wà fún bí ọ̀nà ìbá kù díẹ̀ káàtó dá lè gbé wá sí orí ètò ló lè dá ènìyàn lè bá wa ṣe àìnákò ètò Yèyé Oge wà fún náà ó wà fún domestic violence ọ̀nà ìyá ọkọ ìdúrà fẹ́ lù pa bábí ẹ̀mí ìgbéhùn dèmùgbọ́n tí a ṣe jára ń gbà Yèyé Oge lè ràn wọ́ dá lè bá òun dá sí tó bá ṣe yá ti lè pàrọwà sí wọn dàn lè ṣètò torí sandi ulédóka túká torí ní ipa ìbá san lórí ọmọ báyìí fi bóyá ẹ̀mí obìnrin ti fẹ́ bọ́ pẹ̀ àwa ọ̀nà á lè mú gbẹ̀ngbà ló jẹ́ fi ó lè mú jáde kúrú ìgbéyàwó bẹ́ẹ̀ nára ètò Yèyé Oge náà yẹn pàápàá jùlọ ó wà fún ìdàgbàsókè àti ìlọsíwájú ohun ètò yìí tó wà fún yín mẹ́ta pa sí ọ̀nẹ́bàjù mi lọ ìjọba nígbò ti jẹ́ oní ọ̀rọ̀ ọ̀fọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn ẹ̀múwò ọlọ́run rákété wa wọ́ má dẹ̀ gbàgbé náà lórí ọ̀fọ̀ CAC account number wa ti fẹ́ rẹ́ẹ̀dì dọ́bà account number ni bá ti rẹ́ẹ̀dì àgbẹ̀nsí òde kẹtọ́mọ̀dà ìpátá ní bókété káàkiri àgbáyé ìwọ̀n àrógùn dààmú kẹtẹ wọn pátá òun bá wa dá sí ọ̀fọ̀ CAC nítorí education is paramount. Education is legacy. As we all know that when you lack education, you've lost some glory in you. So, Ketiwa Iwe Aso Ogokono ni orúkọ Jésù. Àkàbá mi share program because in afẹ́fọ́ náà ni ó ṣe kókó. Wọ́n ti ní fí mo ti kàn síbi ẹ̀fẹ́ greener pasture is now tough in Lebanon. By faith, Jumoke Hell. That is the guest I'm bringing today. Àlejò yìí mẹ́gbẹ́ wá sí orí ètò ní òní yẹn náà ti sọ̀rọ̀ nípa ìyó ojú ẹ̀rí ní Lebanon. Yóò ṣẹlẹ̀ sí ikú yóò pọ̀ àti gbòtí tó Nàìjíríà. Ló bá ti tó àkókò máa pé àlejò wá ní wọlé. Ṣùgbọ́n dí pé àlejò wá ní wọlé mo fẹ́ mẹ́hun kan yẹ pé trafficking. Traffic fi ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ ń lọ sí àwọn ìlú orí òkèèrè láti láṣẹ aṣẹ́wó àbí láti láṣẹ ọmọ ọ̀dọ̀ ní ẹ̀mọ̀ bí dọ́là ọmọdé tó padà sí oko amúnisìn pàápàá jùlọ àkọ́kọ́ òyìnbó kọ́kọ́ fáwọn yìí ní fi number 1 country wa èsàn dáfi country wa wà developed dí bóyá náà ṣoṣo oníwòye ìjọba kù do as a stipend díwà kaná kété wàhálà yìí ẹni ní tẹ̀ ṣùgbọ́n èsì àwọn adarí wa náà ó kù díẹ̀ káàtó dọ́là ọ̀dọ́ bá wa ràn wọ́n wọ́n dáhùn lè ṣe dáadáa sí Nàìjíríà because when you look at it àwọn èèyàn lọ sí country dé láṣẹ ọmọ ọ̀dọ̀ dé láṣẹ kété ẹ̀ is due to the situation of the country ìgbé orílẹ̀-èdè nìdó ti ga ó ní agbára kété wa láwọn ọmọ bẹ̀yìn ní minimum wage 30,000 ti struggle àti fi dáhùn ti pass ẹ̀yìn. So bag of rice gan ti equivalent to minimum wage dai bag o so dai bag dan kan ba àwọn lọ ọmọdé kan fia la travel o boy giyan fi on o e la mu shares girl o fi la travel fi wa kagba 80,000 oṣù between me and you ni gbeja ti na ba fo be ba fo yo la ṣe ni ohun ya go fia o ti ṣe ore abosin ṣùgbọ́n àjọ àdàbò enwe agent adawon yi ka mọ ibeyen won lọ fi o ṣe ìwé láṣẹ níbi ẹ̀yìn so that a lè ti prepare ẹ̀ fi okay òun lè ṣe because the rate at which yí àwọn Nigerian ladies dey mú travel lọ sí àwọn Arab country is becoming unbearable ó ti ju yọjá fún normal lọ àjà àbámi share program ní àbámi share program ní so dem á ti tọ́yọ̀ wọ́n ń yọ ojú wọn rí
ọ̀dọ̀ mi ṣe ojú ọdẹ yóò lọ sí ọdẹ lápẹ́ tó lọ sínú igbó lápẹ́ ẹran ọdẹ tó bá rò yí ojú ẹ̀ tó bá rí inú igbó ẹni mú ẹranko ayé jẹ tó bá fẹ́ tọ́ gan á tọ́ àtàpọ̀júdé. So Mr. Olafikayode Samuel, thank you sir, kindly share this program. Glory Ijimakin, welcome to this program, kindly share the program, God bless you as you do so. So on this program today, before I call on the guest that I'm bringing for her to speak on the experience she had, Ori number me, I'm on a live show. Please don't call me on this number and don't message me for now. I beg you, please. Till 5:30, then I can attend to you. Kindly hear me out, please. Like I was saying, my first vote of thanks will go to federal government of Nigeria today, Nigeria Embassy, for the wonderful job they've done in bringing Jumoke back to Nigeria, which is Faith. Ọmọdé Ketewa wa gbọ́ nípa ẹ̀ nípa ọ̀fọ̀ ọ̀nẹ̀. Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ federal government of Nigeria fi àwọn ṣe. President Buhari, thank you. Thank you, Abike Dabire. God will bless you. Commissioner for Diaspora, thank you, ma. Thank you for doing this. God will bless you abundantly. Mo ti dúpẹ́ ní ọwọ́ Mr. Seun Akinawo for helping us on this, because one of the sọ̀rọ̀sọ̀rọ̀ wa ní Ondo State, a dúpẹ́ ní ọwọ́ ìgídí yẹn Àánú Olúwapọ̀ Foundation. Òun ò gbé ọ̀fọ̀ sister yìí sí òde ní orí social media yìí fi hàn wà ní Lebanon. Yes, you can call on the WhatsApp number, but not now. You can call on the WhatsApp number. What you can see, ojú screen me, you can call on it. So, Àánú Foundation gbélé sí òde fi hàn wà ní Lebanon fi ó jábọ́ ní ẹ̀yìn mọ́tò. According to the brokers then, fi hàn fi ó ní àrùn ọpọlọ, and the write-up, some of the write-up says this lady she has been raped or something, this and that. She will now be a question in your word. She will tell us her experience and what really transpired in Lebanon. So I say big thank you to Àánú Olúwapọ̀ tó ẹni bá ṣe òyìnbó sí òde lè mọ̀gbà tí a gbé ìgbésẹ̀ lórí Faith ní òní. So thank you Àánú Olúwapọ̀ Foundation. So as we heard about what happened to Faith, níbi àti òyìnbó ṣẹlẹ̀ ní Faith bẹ́ẹ̀ máa gbé Faith wọlé bẹ́yìn di a lè gbọ́ ọ̀fọ̀ ní ẹ̀hún Faith, máa bí àwọn ìbéèrè ní ẹ̀hún Faith yóò ṣẹlẹ̀ ní Lebanon torí òdàyẹ tí yóò gbọ́ lọ yóò lè ṣe máa gbọ́ àbọ̀. So àdúpẹ́ fi Faith tẹ èrì bẹ́ẹ̀ fi ó mà lọ rárá fi ó mà rà sí Lebanon o tí yóò gbọ́ àlọ́jọ́ ẹ̀ àgbọ́ àbọ̀ ní òní yóò ṣẹlẹ̀ sí Faith ní Lebanon. So di play orin kò wọ́n di gbé àlejò mi wọlé. Aya oyè sanmi tó fẹ́ l'Amẹ́ríkà ẹ̀bùn oríire ọjọ́ ìbí o happy birthday happy many returns títí aláyọ̀ aya oyè sanmi. So àlejò wa ti wọlé jọ̀ọ́ ṣé wọlé dárúkọ ẹ̀ràn àwọn èyí gbọ́ wa. Mà káàsán òye mi àti bàmí ó kọ́ mi Omidan Adégbénró Ọlájùmọ̀kẹ́ Faith ìyá àfi ọmọwò gbálẹ̀ ní Lebanon ìmẹ̀ṣẹ̀ tó tọ́ o. Orúkọ ẹ̀wọ̀n ti gbọ̀rìn fi òun Omidan Ọlájùmọ̀kẹ́ Faith Adégbénró Jùmọ̀kẹ́ kẹ̀gbé ẹ lọ sí Lebanon. Wọ́n yóò gbé mi lọ sí Lebanon ò bá mi àti yèmí mo kí wọn gbòjà. Wọ́n yóò gbé mi lọ sí Lebanon fi dílé ṣùṣẹ́ dílé jẹ èèyàn náyé dílé rí tọrọ kọ́bà àti mú jẹun dí má ṣẹrú ẹgbẹ́ mi náyé. Wọ́n yóò gbé mi lọ sí ìlú Lebanon àti ṣiṣẹ́ ẹ̀yìn yín o. Kètè wa ti gbọ́ ní agbọ́ fi ní Lebanon fún wọn ní mental disorder ìyẹn àrùn ọpọlọ. Ǹjẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣé wọ́n lè ṣàlàyé yóò ṣẹlẹ̀ ní Lebanon títí di àkókò yìí ṣàlàyé náà wá dá gbọ́. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ìyá ọba yóò dódú dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fi ẹ̀hún yìí ń yá àfọ̀ èrì bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ó ṣẹlẹ̀ fi mo gíyàn ọ̀gá mi fi agbára mi ó ti pọ̀ ju àbí iṣẹ́ yóò mo ṣe ó pọ̀ ju agbára mi bọ̀ so ọ̀gá mo gbé mi lọ sí ọ́fíìsì ní Lebanese office ní ìyọ̀wọ́n so ń gbó di ìrọ̀lẹ́ bí ṣe close ní ìrọ̀lẹ́ dé gbé mi lọlé ó kọ́kọ́ dó níbi kan ìdíra yìí máa jẹ mo fi mi rọ́ omi dáká lọ sí ulé ọjà kò drive síwájú díẹ̀ bá ṣe drive síwájú díẹ̀ ó mú owó kò mí that is 5,000 Lebanese naira ọjà kò mú kò mí fídí gbà dílámúra soft drink àti yìí máa jẹ bí mo ṣe rọ̀ ọ́ dò yẹn bó ṣe sá lọ ẹ̀yìn yìí yóò sì ẹ̀ka àyíká bí ẹsẹ̀ ṣáájú mi fi èso ọ̀gá mi àdúgbò sí i mẹ́ẹ̀mọ́ àdúgbò ọ̀gá mi mẹ́ẹ̀mọ́ àdúgbò ọ́fíìsì mi mọ́ nọ́mbà fóònù mi ó ti rí ọwọ́ wọn ní ọ̀hún èsì fóònù ní ọwọ́ mi máa mú pè so mo jàkú àwọn yóò ibẹ̀ ṣàkú ṣáàṣáájú mo jàkú ṣáàra yín mo ní jẹ mo ṣàkú dúró sí ọ̀dọ̀ wúmọ̀ ìmọ̀ra náà mo ṣáàretí bóyá ẹwà mo rẹ̀ sí ní yíṣẹ́kùn sùn fi nínú olùlú ọlọ́mọdé ń dàrún bí ọmọ jákú sùn sí street ṣá ní alẹ́ òǹjọ́ ni nígbà òdìjọ́ kejì àwọn ọlọ́pàá jákú arrest mi àmú mi lọ sí custody wọn. so nígbà arrest ẹ̀ tán kéè ṣẹlẹ̀. ibi ẹ̀ mo ra títí ọlọ́pàá náà àwọn girls àjọjọ inú torí kékeré tóbìnrin ò inú ibẹ̀ yìí mo ra yín èso ọkùnrin níbi ẹ̀ kékeré tóbìnrin ibùdó ọlọ́pàá obìnrin gan yọjú sí wa kábèrè ní ọwọ́ wa kábèrè question mẹ́ẹ̀dẹ̀ gbọ́ Arab language so girls àjọjọ ibi ẹ̀dọ̀ gbọ́ English pẹ̀. for how many months yìí wọ dààmú arrest ẹ̀dúró mú rí àgọ́ ọlọ́pàá. àti bó ti yí àgọ́ ọlọ́pàá for good 4 months I was arrested May mo arrest mi ní May so I was bailed out last month that is August. so ó rí àgọ́ ọlọ́pàá wọn ní ọ̀hún ní odidi oṣù mẹ́rin òun rí àgọ́ ọlọ́pàá wọn ní Lebanon. Okay, go ahead. yóò ṣẹlẹ̀ yẹn so ọpẹ́lọpẹ́ ọmọ Ghana yí àjọjọ ibi ẹ̀dá bail out ní on the 17th of last month ohun help mi ọlọ́nà abámi ràn ọwọ́ because ó ti padà sí Ghana ní ìlú ẹ̀ so bí èmi àti gẹ́ẹ̀nà torí èmi àti gẹ́ẹ̀nà jọ understand English dáadáa so gẹ́ẹ̀nà aka ṣàánú mi mẹ́gbọ́ Arabu Ghana ẹgbọ́ Arabu dé jù mí lọ so òun aka gbàdúrà fi fèètì o díkà torí fèètì orúkọ mi dí mo mú kò wọ́n ó fi fèètì o díkà gbàdúrà òfin bá ti jáde fún àwọn abámi rìnrìn jáde fi mo ti rù jù fi sickness yìí ti pọ̀ ju èso oògùn yẹn mú kò mí níbi ẹ̀ mo béèrè oògùn ẹ̀ mọ́ oògùn kò mí but mo ṣàdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run even though God to the extent gọjọ́ kan mo dákú gan nínú sí ọgbà yìí tension ẹ̀ ti pọ̀ jù àwọn Ghana náà àti àwọn ladies yóò ibi ẹ̀ ṣáà jí mi ẹ̀rù gan ti bà àwọn captain yóò ibi ẹ̀ I don't know anybody mi mọ nọ́mbà ọ̀gá mi mọ nọ́mbà anybody sorry mi mọ nọ́mbà parent mi sorry so gbèsè wà ó kọ̀kọ́ tension bá mi so mo dúpẹ́ pé mo jáde. so níbi faith tó ẹ̀dọ̀ Mr. Ade yìí ṣe pẹ̀lú Nigeria Embassy kí Mr. Ade fọ́. so mo dúpẹ́ ní ọwọ́ ọ̀làǹlà yìí so anywhere so mo gbàdúrà fi anywhere yáyé bá lọ dáìka bá ojú rere àti àánú Ọlọ́run pàdé and then anywhere yáyé bá wá dókà wù ọmọlúwàbí because èmi àti lady èmi ìmọ̀ rí she's from Ghana and from Nigeria so ó ṣàfihàn ká gbàdúrà fi Ọlọ́run alààyè àdóhùn jáde ní ayọ̀ àtàláfíà òfìdó bá ti jáde ní ayọ̀ àtàláfíà fi máa jáde so she was bailed out on 17th of last month bẹ́ẹ̀ òun náà jákú lọ ìgbà mo jáde yẹn explain wọn mi òun jákú lọ jákú bá mi wá àwọn Nigeria Embassy bí ó ṣe jáde náà 17 àwọn bail me out ní on the 19th that is the 3rd day when she was out so bí mo ṣe jáde yẹn bẹ̀ sí explain wọn mi fi òun mọ ọmọ Nigeria kan lè jẹ́ àǹtí Latifa ní Lebanon ní ọ̀hún so yín dákúlà bá àwọn fídíò fi ọmọ Nàìjíríà kan ti fẹ́ kú sínú sẹ́ẹ̀lì fi èèmọ̀ anybody èèmọ̀ nọ́mbà madam ẹ̀ èèmọ̀ nọ́mbà anybody nínú cell so fi dáhùn jọ dáhùn help ọmọ ọ̀nẹ̀ so àwọn tí Latifa ní dákú connect mọ́bù dáadé ìyẹn ṣiṣẹ́ ní embassy ní Nàìjíríà. as at then àwọn embassy ti wà because. bẹ́ẹ̀ fi ẹ̀ ń ṣaṣẹ́wó níyàn wọn àbẹ̀ rape wọn is a big lie bọ́dọ̀ bá ṣe ọmọ ọ̀dọ̀ dáyé ṣiṣẹ́ náà ti owó ọ̀dàlẹ̀ lójoojúmọ́ that is the work there but fi raping àbí anything even though gan ìgbà mo fi sùn sí street gan èsì ẹni raping ìgbà mo fi yínú cell gan ṣé ń bẹ yọ obìnrin kété bága ṣé obìnrin lè rape obìnrin kété àwa yóò ibi ẹ èsì anything assault èsì anything pé à ń rape o àbí mo forí gbálẹ̀ o èsì anything bẹ́ẹ̀ o mẹ́ẹ̀mà rape o èdè sí any accusation
àbí crime yóò ṣẹlẹ̀ sí mi. ok ní ìgbẹ́ ìbò lọ sí Lebanon àádọ́ máa fi ọmọ dọ̀wọ́ láṣẹ yín. ó ṣe yèmí akadú ẹ ṣe wé aṣàṣetì máa gíyàn mi fi ọmọ ọ̀dọ̀ mi láṣẹ yín o máa gíyàn mi fi ọmọ ọ̀dọ̀ o àgíyàn mi fi mi láṣẹ iṣẹ́ nọ́ọ̀sì àgíyàn mi fi mi láṣẹ ohun ọ̀nì ọba mi ṣe pípa mi fi mi láṣẹ fi iṣẹ́ nọ́ọ̀sì mi láṣẹ níyànjú ìgbà mo dẹ̀ ti tó yànjú pẹ̀lú pípa ti tó ọwọ́ mi dí mo ti tó yànjú ó yẹ dá ti mú mi lọ sí hospital gba mi sí wò mo tún rí àwọn ọmọ Nàìjíríà ìyá jọjọ ṣe same ladies I tún connect through WhatsApp number mo tún bèrè lọ́wọ́ girl but she's a nurse from Nigeria so mo tún bèrè lọ́wọ́ girl fi eye sí iṣẹ́ nọ́ọ̀sì yẹn ṣe ní ibi ẹ̀ so I have to accept the housemaid so mi ní option pé díka sáré wa ilé padà nígbà mo ti bá iṣẹ́ ọmọ ọ̀dọ̀ pàdé instead of nurse. so ẹ̀wọ̀n ti níbo lọ bẹ́ẹ̀ wo lọ sí Lebanon wo ti ṣe tẹ̀ bẹ́ẹ̀ azin níbo wo wá lọ sí Lebanon bẹ́ẹ̀ ǹjẹ́ kó ẹ̀ mú bọ̀ ṣé wo rí nǹkan ìṣó mú bọ̀ fún olè tọ́ka sí fi ókè wọn wo mú bọ̀ Lebanon yìí. Ọlọ́run nìkan òun dín ká dúpẹ́ ní ọwọ́ ẹ̀yìn nígbà wọn ti já mi álẹ̀ àtẹrù mi o àti nkété o orí ọ̀dọ̀ Lebanese embassy so èsì anything ni mo mú jáde nígbà ẹ̀mẹ́wàá so mo dúpẹ́ gidi lọ́wọ́ bọ̀dá adé mo dúpẹ́ lọ́wọ́ Nigeria embassy the Lord will bless them the Lord will be with them the Lord will be with their family torí àwọn ohun wọn ṣẹ̀ṣẹ̀ gẹ̀ẹ́tì aṣọ kò mi mo rí lò mẹ́ẹ̀mọ́ anything jáde àwọn báàgì mi o kété wọ̀nyí mo kó bọ ní as pé obìnrin lò mẹ́ẹ̀rí kankan. so you are back with nothing to this country. I'm back with nothing in this country. so what is your plan now kó ẹ̀ plan àti ṣe bẹ́yìn what is your next move kó ẹ̀ plan àti ṣe. so àjàre o bami àti yèmí nù dán ẹ àti ní kẹtàyé àti ní Nàìjíríà àti ní òkè òkun kété àgbáyé mo máa bẹ̀yìn o mo fẹ́ di àrùn ọmọ wọ́ délé stars life ma fresh mo bẹ̀ wọ́n gidigidi torí mo kọ́ṣẹ́ chemist àti nurse before this to kó Nigeria. o lọ sí school nurse àbí what. mo kọ́ ọ̀hún as an auxiliary nurse. okay so ẹ̀wọ̀n ṣeré èèyàn ti di fi nfẹ̀tì ó ti fọ ìrírí yìí ojú ẹ̀ dórí ní Lebanon àti nítorí fi information oríṣi wa gbẹ̀ni fi ó gbárí málẹ̀ so ó ní àárín gángan so immediately yẹn á ti rí ní Lebanon torí àwa ti wà connected pẹ̀lú kí n tẹ́lẹ̀ wọn á ti pè wáyé so ìgbà pé immediately àwọn family ẹ̀ mo lọ ṣe interview kan àwọn family ẹ̀ mo ti rí passport ẹ̀ lórí péjì Àánú Olúwapọ̀ mo wá àwọn family ẹ̀ lọ àwọn boys mi thank you to Tunde and Olumide and Famsat for helping out àwọn ọba wa ṣe investigation from there dábẹ̀ sí mo ṣẹlẹ̀ sí Mr. Sheo àwọn Nigerian naptip dáṣà àṣegbèpọ̀ di nẹ́tà dọ́lọ́sọ̀dọ̀ embassy dìkẹ́tì ẹ̀ ṣe then àwọn Nigerian embassy náà wọ́n Mr. Ade thank you for helping us ní Mr. Ade ló take charge títí mi bẹ̀ sí pé wọ́n ní lórí WhatsApp call ìgbọ̀n rí fẹ́ẹ̀tì títí yòómù tó Nàìjíríà ìgbọ̀n tó Nàìjíríà èmú fóònù tó Nàìjíríà she came back with nothing so ìjẹta òun mo ṣe get small Nokia phone kó àti sim card yìí mo ti kọ ohun CBN nọ́mbà ẹni ó bẹ̀rẹ̀ pẹ̀lú mímú gan 07047 4047 number 13 so mo bẹ̀ wọ́n inú lẹ́nu kó madam pátá ukú àpàwẹ́ honourable Tajudeen honourable Akíngbàsọ dáàdì mi senator Ayọ̀ Akínyẹ̀lú rẹ̀ má bínú dàbẹ̀ wọn náà kàkí ẹnjìnà Adétìmẹ́yìn ẹ̀wọ̀n ṣeré dàbọ̀ ọ̀nà ọ̀dà fi balẹ̀ bá mi ran ọmọdé yìí owó lọ́kà ṣe tọrọ kọ́bọ̀ dàbá mú kó ọmọdé yìí tó lè bẹ̀rẹ̀ láìfẹ́ padà ibẹ̀ yọ̀ọ́gá yìí bẹ́ẹ̀ ẹ̀ǹbí wọn tí a padà tó ẹ̀ ní sísì kẹta yóò fi hàn nẹ́díẹ̀ tà tẹ́lẹ̀ ohun àfihàn àtàdàmúràn lọ sí Lebanon nígbọ́dọ̀ tí wọ́n ti Lebanon bẹ̀yìn BLMB ẹ pè ń bó ṣe lọ ló ṣe bọ̀ òun ṣe wá àjọ àdàbò àbámidìde àánú sí ọmọdé yìí ìyẹn Faith Jùmọ̀kẹ́ àbámiran wọ́ ukwe àpamọ́ tọrọ kọ́bọ̀ omi akakan kókò tótòtó òun fa ó ṣàn abala búbú omi àjọ ni ọlọ́ba mú agbára kù náà ti bá mi ran ọmọdé yìí ọwọ́ mi ṣẹ̀ṣẹ̀ ká sọ̀rọ̀ lórí ọ̀fọ̀ tráfíkì
the last time mo gbé àbúrò mi kan ó lọ sí ọmọ bí mo gbé wá sí orí program the first time kọ́kọ́ bẹ̀rẹ̀ program that was around April òun gbẹ́ni yìí dáàdì mi adopted father mi senator Ayọ̀ Akínyẹ̀lú rẹ̀ gbẹ́ni yìí one of his PA don message mi fi ṣé ọmọdé ní qualification mi yes ní o ní ND $100 apply fún iṣẹ́ ó ti apply fún iṣẹ́ ní ṣùgbọ́n ẹ ti gbọ́ èsì náà ti gbẹ bóyá ó ti bí àwọn shortlist ẹ àbí anything ẹ ti mọ̀ àjọ àdàbò dáàdì mi mo bẹ̀ ọ́ ọmọdé nìyẹn ti retí ẹ ti pè mí fídíjọ́ ṣẹ́yún apply fún èèmọ̀ ti gbọ́ kan ṣó dáàdì mi senator Ayọ̀ Akínyẹ̀lú rẹ̀ more power to your head bọ́ọ̀lù ọ̀kára ẹ wá òkè àpá ẹ ọmọdé yìí wọ́n fi ọ̀fọ̀ ṣẹ́ níjọ́ dáàdì mi dàbọ̀ sọ́dà a lè rúṣẹ́ pẹ̀lú ND yóné ìyẹn the first person yìí mo gbé wá dó lọ sí ọmọ òun náà èmi ẹ fẹ́ bọ́ dó tó Nàìjíríà ẹ̀dọ̀ mi náà dé sí ní ìgbẹ́ nìyí and here is another person but eléyè ní mi Woka University. no O level wọ́wọ́ mi. okay O level ní furthermore but ó fi dóun máa wà jobless dóun máa wà useless in the society ó take a bold step by going to learn ó yẹ pé auxiliary nurse the ẹ̀kọ́ nurse ní hospital tí wọ́n fi kọ́ nurse. Orí Ọ̀fẹ́ Olúwa clinic at the back of a police station Ìdòrè. Nọlọ́fẹ́ so orí Ọ̀fẹ́ Olúwa ohun ti kọ́ nọ́ọ̀sì ìyọ̀n dẹ̀ kọ́ chemist gbẹ títa oògùn àjọ àdàbò anybody please anything you have within your reach within your power kindly help Faith to start her life back no amount is too small her number is there don't call me call her please. I think ona account number tí wà dormant ní family account number yóò lè mú kó anybody ìdájọ́ fẹ́ help ẹ̀ dọ́là lè ràn ọwọ́ they sent me message with your line okay Olafin Kayode you can call in to contribute to this discussion what about your phone èsì fóònù ní ọwọ́ ẹ̀ mọ́ thank God my sister Arab madam they are crazy all thank you they are very very crazy. Bless you, Yemisi, more grace. Thank you, Alexandra Toyin, my good friend. Thank you. So, okay, tí wọ́n ti gbọ́ experience Faith yóò experience ní Lebanon. Ìyáwèrè o, ìgbàrí mọ́lẹ̀, èdè jábọ́ ní ẹ̀yìn mọ́tò. Ọ̀gá àwọn òfìdó lára yìí wọ́n fẹ́ jẹ yín. Mi ìfẹ́ ti gbé yín lọ sílé ní alẹ́ ìyẹn ọ̀hún ká pè wọ́n ọ́fíìsì ní ọ̀wọ́n nígbò tí gé wọn fi lè ṣe iṣẹ́ mọ́ fi iṣẹ́ ní pọ̀ jù. Ìyẹn ká fọ géètì, ìyẹn ká fọ ara lé, ìyẹn òun kò dídí pẹ̀tẹ́sì méjì, ìyẹn fọkẹtẹ tọ́lẹ̀tì ojoojúmọ́, ìyẹn èṣù yìí 21st, ìyẹn àṣìṣe iṣẹ́ yóò kàjọ́ ìyẹn èṣù yìí dọ́mọdé ìyẹn òwú ọ̀kùnrin dẹ̀ ti jí, ìyẹn òun rí fi agbára yẹn gbé fídíò máa làkú sí ẹ̀dọ̀gánà òun dẹ̀ fi yẹn ṣe máa fídíò gbé lọ sí ọ́fíìsì yìí ọ̀gá ni return ẹ̀ sí ọ́fíìsì so ọ̀nà ọ̀dà fi ọ́fíìsì òun yẹn mú wọn kó ọmọdọ̀ ní ọ̀wọ́n òun gbé Faith sí inú mọ́tò nígbègbè lọ́nà náà fún mi kò 5,000 Lebanese money òun mú kò from there Faith òfin tó ń wọ ṣọ́ọ̀bù lára òun ó zoom off but the next thing yà gbọ́ ni fi yìí please fóònù mi ṣe program mo ti kọ WhatsApp number yẹn wọ́n lè pèsè sójú screen please mo ti kọ WhatsApp number yẹn lè pèsè sójú screen please mo ti kọ WhatsApp number síbẹ̀ yìí náà. hello mo ti kọ WhatsApp number sójú screen and you can call on my other line please ẹ máa pè sórí fóònù yìí mo ti kọ WhatsApp number CBA please it's connected you can call on that number mo ti kọ CBA 07039218573 ẹ̀wọ̀n lè pè sí nọ́mbà ẹ̀ náà ti lè dá sí ètò yìí tó bá fẹ́ pè sí WhatsApp call please ẹ máa pè mí sí fóònù mi mẹ́m ṣe program yìí 07039218573 WhatsApp number ìyẹn wọ́n lè pè sí òun èèyàn yìí a máa pè sórí fóònù yìí àdàbọ̀ àjọ you can call on that number I was shocked when I hear you are in Lebanon okay ó dàbí brother ẹ̀yìn bóyá ọmọ ẹ̀rí Ọlọ́fin Káyọ̀dé Samuel okay so kété wa wọ́n ti gbọ́ ìbí Ọlọ́fin Káyọ̀dé mo ti let me put it on comment one see òde as comment the pin here I will pin it now 07039218573
please ẹ má bínú o. So mo ti pin yẹ sí ojú screen mi nọ́mbà yẹn wọ́n lè pè sí WhatsApp call yẹn lè pè sí mo ti pin nọ́mbà yẹn sí ojú screen mi náà ti lè dá sí ètò yìí. Three two 366237 WhatsApp. Nine 21 85 73. So mo ti pin ẹ sójú screen mi both WhatsApp number and the other line yóò já fi ẹ̀wọ̀n lè pè sí mo ti pin ẹ sí ibi ẹ̀ náà ti dá sí ètò yìí àjọ ẹ̀ bà mí yé mi ní òdẹ̀ mo bẹ̀ wọ́n àmì ìdákanrá ọmọ wa lọ sí Lebanon and Oman because níbi ẹ̀ṣẹ̀ wọn lò wọ́n ní ìlú ẹrú yín àdámọ́wádọ́ la kọ́ṣẹ́ àdámọ́wá la kọ́ṣẹ́ ìwọ ìwé bá ná pẹ́rẹ́ àti sáìnì iṣẹ́ kan ọmọ níbi ọba ńgájù idf iba ẹ̀kọ́ tẹ̀lọ́ ń bí ẹ̀kọ́ kété àjọ àdàbọ̀ àdá lọ síbi ẹ̀dá la kọ́ṣẹ́ wọ́ ìyá fi èmú lọ sí kinní ìkẹlẹ̀ gbígbẹ́ tó ń tà láfíà ó mà ṣe ń wájú fídí ọmọ ayé lọ́gbọ̀n bá padà ọdún ṣàìsàn àgbẹ̀wà because at the end of the day nígbà bá padà ẹ̀sùn kan iṣó àmọ̀ bí dákàtì kékékéké ọ̀nìmọ̀ ó ti àlọ́ ti àlọ́ òkú ṣíṣe ọba ti àbọ̀kú wọ̀wọ̀ ó ti àbọ̀kú wọ̀wọ̀ àjọ àdàbọ̀ mo bẹ̀wẹ́ àmì ìran ọmọ wa lọ sí Lebanon àmì ìran ọmọ wa lọ sí Lebanon àmì ìran wọn lọ sí Oman àdàbọ̀ kété wọn yìí ẹ̀ ń lò wọ́n anyhow yìí so mo ti pin ní WhatsApp kan náà wò sí ibi ẹ̀ lè pè wọlé I think it's connected. So ààyè ti ṣáàlẹ̀ fọ́nà ìbá fẹ́ contribute lórí ètò yìí àti dásí ń àtọ̀nà bá fẹ́ bá mi ṣàìnákọ fẹ́ẹ̀tì náà ti ran fẹ́ẹ̀tì ọwọ́ nọ́mbà fẹ́ẹ̀tì máa display ẹ̀ sí òde ọ̀dà mo ti kàn sówó kíni yìí ọ̀nà bá fẹ́ lè bá ran fẹ́ẹ̀tì ọwọ́ dojú ọ̀dà bá ran fẹ́ẹ̀tì ọwọ́ tó lè start life ẹ̀. Hello. Network wọ́n bá fẹ́ pè mí dàbọ̀ sún sẹ́yìn kó ìwé mú gbọ́ mi sún sẹ́yìn sódà ẹnìka kọlura wọn bá fẹ́ pè wọlé sún sẹ́yìn sódà ẹnìka kọlura wọn àdàbọ̀. Àbámi sún sẹ́yìn. Bẹ́yìn dàbọ̀ sún sẹ́yìn lóde kórí bẹ́ẹ̀ yá ariwo tó bá ra dàbọ̀ sún sẹ́yìn nẹ́tíwọ́ọ̀kì ní bad díẹ̀ ní òní àjọ àdàbọ̀ àdáhàmáwá dáhàmẹ́ lọ sí Lebanon àmẹ́ ìrán wọn lọ sí Arab country àdàbọ̀ mo bẹ̀ wọ́n ibẹ̀ wọ́n ti I think the network is bad yes you can call on my second line MTN mi ó lè pè sí ẹ̀bọ̀ MTN mi ṣe WhatsApp call ṣá that means you wa need àti ní call card náà ti pè sí MTN mi so network ní bad ní òní so ní bá fẹ́ pè wọlé ó lè pè wọlé náà ti dá sí ètò yìí. àyè ti ṣáàlẹ̀ kan ní bá fẹ́ pè wọlé náà ti dá sí ètò yìí náà ní àjọ àdàbọ̀ help me save faith. Títí aláyọ̀ ayáwòye sàn mí. You are the reason why we are singing. Jehovah, you are the most high God. Alpha and Omega, I praise your name. Jehovah, you are the most high God. Kili Otapali, you are the greatest. Jehovah, you are the most high God. Lion of Judah, we worship.
Jehovah, you are the most high. Jehovah, Alpha and Omega, I worship you. Jehovah, you are the most high. Jehovah, you are the most high. Jehovah, you are the most high. Mo wá bí pé ó ṣe mí láàánú. Wá polongo rẹ̀, ọba tó ṣe. àjọ àdàbọ̀ àbámi ṣàánú kò fẹ́ẹ̀tì o àbámiran fẹ́ẹ̀tì ọwọ́ Mr. Banky Bankole welcome sir ẹ̀kú ètò welcome yoga thank you sir àjọ àbámiran fẹ́ẹ̀tì ọwọ́ ọ̀nàkùnrin nóbìnrin àbámiran ọwọ́. ẹ̀ńjọ́ ò bá mi àti yèmí mo dẹ̀ tún wá náà kan sí wọn ẹ̀ńjọ́ ẹ̀ ń jàre mi ẹ̀ ń jàre ẹ̀yìn Yorùbá ń yẹyẹ ọmọ Oǹdó gbọmọ là ń yò ó ẹ̀wọ̀n ìrùkàrà ká gbọmọ Ọ̀rúnmìlà ẹ̀ńjọ́ ẹ̀ ń jàre o ẹ̀ńjọ́ ẹ̀ ń ràn. Hello. Hello. Network is the network is bad. Hello. Hello. Connect pẹ̀lú speaker kí ló ṣẹlẹ̀ ó dán ní òdì connect ẹ pẹ̀lú speaker ó dán connect ẹ̀mí lè disconnect lè yí connect kí ló ṣe speaker ìṣókù ni. tó ti connect pẹ̀lú lè. àjọ àmàbínú o ẹ̀ ń jàre àmàbínú o ẹ̀ tún ní stúdíò àràwọ̀ àwọ̀dànù stúdíò à ń dọ́bẹ̀ yẹn àwọn ọmọ ìlú wọn ọ̀dọ̀ àwọn ẹ̀kímọ̀gún ṣo ibi yẹn títẹ̀ títọ̀ ní ìlú wọn àràwọ̀ àwọ̀dànù stúdíò àràwọ̀ àwọ̀ àjọ àdàbàdà ní stúdíò dàmí ẹ̀ka fífọ́ọ̀nù dákú nẹ́tíwọ̀kì dákú àràwọ̀ àwọ̀ dání stúdíò ọ̀nìyàn lè ṣe nù dẹ̀rẹ̀ yín dání stúdíò níbi àti àkàsọ̀ dáká ara wọn wọ́ dáká máa yẹ ṣẹlẹ̀ nù dẹ̀ ara wọn wọ́ ìgbìmọ̀ tí fọwọ́ yẹyẹ màdọ́mà ẹ̀ lọ sí Arab country mọ́ o dáa lọ Amẹ́ríkà dáa lọ Canada dáa lọ Germany ìlú wọn ẹ̀ ṣe wà ó ní security fún woman ẹ̀ dàbí sí àwọn Arab dáadáa bá lọ ìyẹn bá mú wọn ẹ̀ mú wọn ṣe yín àjọ àdàbà mẹ́ẹ̀ lọ ẹ̀ mọ̀ dẹ̀ èyí ó ṣọ́bìnrin nù dà mẹ́ẹ̀ lọ sí Lebanon ẹ̀ sì yẹn láàmú náà wọ́n ẹ̀sùn kan ẹ̀ṣọ́ ní ọmọ ẹ̀ sí ẹ̀sùn kan ní ọmọ rẹ̀ ẹ̀sùn kan ẹ̀ṣọ́ pátá ẹ̀sùn kan ẹ̀ṣọ́ àmì ẹ̀dá tanra wá lọ́nà kẹbẹ́ta ìfúwọ́ láṣẹ nọ́ọ̀sì náà wọ́n wẹ́ láṣẹ kìtìrọ́ pátá ọmọ ọ̀dọ̀wẹ́ láṣẹ yín àmì ẹ̀dá kàmúṣí ń bí kómi náwó kó wa lómi ọbẹ̀ jẹ́ àdàbọ̀. hello hello. Kókó ìtàkùn ètò. yes ẹ káàsán sà. Ẹ̀ka sọmọ sí àlàáfíà. Àlàmáyé o. Àwọn òṣèré wa gidi nídọ̀rẹ́ òṣèré wa gan Ọlọ́run dì á wà pẹ̀lú ẹ. Àmín àdúpẹ́ fọ́lọ̀. Inú mo dùn gan ní ọ̀rọ̀ lédè gbogbo wa sí orí ètò ní òníye inú mo dùn gan rè. Ọpẹ́ ní f'Olúwa. Ègbèdé mo gbọ́ ní ègbèdé àwọn sẹ́ndì mẹ́sẹ̀ fọ fídíò ẹ̀ sí mi dí mo gbọ́ ó dùn mí kọ́sẹ̀ mi mo máa ń yóò jẹ́ fí àwọn ladies wa dẹ̀ pass through ní ẹ̀dà wọn ọ̀gá yẹn náà ẹ̀dà wọn pípọ̀ wọn ó dùn mí. Èmi gangan òun gíran woman yìí àánú Olúwa pọ̀ pé tó bá wa broadcast ẹ̀ sí online ní live show ẹ̀. Okay. In fact cause nígbà yẹn èyí mẹ́mọ́ yóò jẹ́ tí mo lè ṣe mọ́ cause ọ̀nì ò bá ní ebe yìí dé agbára bá ẹ̀pẹ́ tó òun ayé ló lè ṣètò yìí. bẹ́ẹ̀rẹ̀. àwọn pípọ̀ wọn ṣe ayé àwọn ti bẹ̀rẹ̀ olùyà náà sí ẹ̀dọ́ àwọn agent wa gan yóò jẹ́ fẹ́ gbé wọn jáde wọn ẹ̀ ó yẹra wábò kan kó wọn sí dàmúyà jẹ wọn dáadáa yín. ìyẹn agent yẹn rán wọn lọ sí Lebanon. ó yẹra wábò kan kó wọn sí dàmúyà jẹ wọn dáadáa. ń yan wọn jẹ éèdè wọn gbọ́n ro orí wọn dára tó fi ẹ̀ ń ta ènìyàn wọn sí oko ẹrú
ẹ̀wọ̀n ẹ̀rọ orí wọn torí 100,000 torí 50,000 yóò jẹ́ fi àwọn á jẹ éèdè wọn gbọ́n bọ̀ adúpẹ́ ní wọ́n lọ́run ọ̀nì yóò lọ yìí èyí ṣe òkú ẹ̀ àgbẹ̀ padà wá sílé inú ọmọ dùn gan rèé o inú ọmọ dùn mo ti ṣáàtì ẹ̀ ní òní yìí pẹ̀lú nọ́mbà ẹ̀ mú nọ́mbà ẹ̀ sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi náà ní yọ̀ngán bí mi bèrè náà wọ́n ẹ̀ fíkẹ̀tì owó yes fíkẹ̀tì ra ló bá ti dáhùn bá ti mẹ́sẹ̀gì mi máa sẹ́ndì mẹ́sẹ̀gì sí wọn ẹ̀wọ̀n ẹ̀ reply mọ́ ó tún dòní mo tún sẹ́ndì mẹ́sẹ̀gì àwọn aṣáàkàwọ́ mẹ́sẹ̀gì mi mo wò fi bóyá ara ẹ ti yá dé ti fẹ́ lo fóònù ìdámọ́bẹ̀ yìí ń ra yín bọ̀ mo dúpẹ́ náwó lọ́rùn níbẹ̀ yìí wáyé ẹ̀bẹ̀ yìí máa bẹ́ kí táwọn ọmọdé ó jẹ́ kí gbọ́ prógráàmù yìí 1,000 ekele ju o 1,000 náà 100,000 mà ti dí o help yà bá ti lè ṣe ló jẹ́ fi ó lè mú un padà sópò díẹ̀ torí mo mọ̀ fi ẹ lè ṣe tán ibẹ̀ yìí dé àpapọ̀ a lè ṣe so èmi yìí dé sọ̀rọ̀ yìí náà láìpẹ́ náà ìjìnà máa kàn sí lóṣùwọ̀ máa kàn sí wọn lọ́lọ́run ká máa gbára kó ayé. àmín. so mo dáadẹ bá wa advice àwọn ladies wa ń wọ̀nyẹn láṣẹ ní Oman dẹ̀ láṣẹ ní Saudi Arabia ní Lebanon èèmẹ̀ ṣe fi ẹ̀ tó bí ẹ̀kẹ́ owó náà lẹ̀ àyẹ̀múyà wọn gẹ̀ẹ́sì wọn jẹ́ sí mi ní nọ́mbà ẹ̀bọ̀ ní ló jẹ́ sí mẹ́sẹ̀gì mi èèmẹ̀ ṣe ìdùnnú ṣinú dídùn gédégédé bí àwọn parents wa náà bí àwọn ọ̀dọ̀ àwọn ọmọ ìgbàdo ọmọ wọn lọ sílùú wọn ẹ̀ mọ́ bí àwọn ọmọ ìgbàdo ọmọ wọn lọ sílùú wọn ẹ̀ mọ́ bí àwọn jọ̀ọ́ kàkà ẹ̀ wá ń kókó ẹ̀ rẹ́ǹtì tó wá fi dọ́mọ̀ ẹ̀ lọ sí Arab country gbé rẹ́ǹtì tó mú sí ṣọ́ọ̀bù kó ló mú wá kó fi tó ká tà dá stọ́ọ̀bù kété wọn ẹ̀ ẹlẹ́ẹ̀fún ti bí ẹ̀ dọ́lọ́run àwọ̀ dẹ̀ bá wa advice àwọn youth dàn rèé dábàáwò election Ẹdó èèyàn ṣe yìí bẹ́ẹ̀ àrísọ̀ fún àwọn yóò ti bí ẹ̀fí òun yà wọ́n ní ọkànra wọn òun àmà ṣe àbáwá abẹ àwọn yóò tù dàrè náà ọ̀ni yóò jẹ́ fi á rí position ló jẹ́ fi á mú wọ youth dé inú youth aka dùn dá wọn sowọ́ pọ̀ dàgbé sí bí ẹ̀ dámà ẹ̀ ká fi ẹ̀ tẹ̀lé tọ́ọ̀gì mọ́ bí olúwa bá san èèmọ̀ sún yẹ láṣẹ ní Lebanon èèmọ̀ sún yẹ láṣẹ ní ọ̀mọ́ èèmọ̀ Dubai bẹ́ẹ̀ múra yé gan bèrè like 90% àwọn èrò Dubai òun èèmọ̀ ju ya èèmọ̀ yẹn pa níbẹ̀ yìí èsèrò yẹn pa níbẹ̀ yìí o ó dájọ́ àbáwá advice àwọn youth wa dájọ́ election yẹn wáyé bẹ́ẹ̀ dáa tọ́ọ̀gì wọn ẹ̀dá bẹ̀ wọ́n dáa ní ayé nù dáa vote kan ní Yorùbá ti wù wọ́n ló lè mú ìlú rọrùn kó wá èsì ó jẹ́ kí á ká pín búrẹ́dì lẹ́yìn 4 years dáa ṣẹ̀ṣẹ̀ wá láká pín sílípàsì dájọ́ o lọ́lọ́run wà pẹ̀lú wa o tó gẹ́gẹ́ bí mo ṣe fọ̀ ẹ̀nẹ́hun ọjọ́ mélòó yìí máa mẹ́sẹ̀jì ẹ̀ so máa mẹ́sẹ̀jì ẹ̀. nọ́mbà fẹ́ẹ̀tì ni mo kọ́ description sórí kí n bọ̀ fún èrè àwọn description mo kọ́ description kí ni yìí nọ́mbà ibi ẹ̀ bọ̀ máa kàn sóde anybody ò bá fẹ́ pè é ó lè pè fẹ́ẹ̀tì through nọ́mbà ẹ̀ so ọ̀rọ̀ ilé ka bá ń tò tó mi fẹ́ donate anything ṣe pẹ̀lú mi fi kíní. no gbọ́ akíkaka eléyìí ó yàtọ̀ èyí ṣe pọ̀ bí bóyá onú ń ṣe pẹ̀lú àkáǹtì àbí onú ń ṣe pẹ̀lú ìwọ òun jẹ́ olùdarí ètò yìí so wọ́n sì á ti mọ̀ ọ́n true ẹ̀ èsì èrò nínú ìdáwà tó ń mọ̀ ẹ́ true ẹ̀ so dábàá pè ẹ́ tó tẹ ọ̀kàn rìn dàpọ̀ láì direct ọ̀kàn náà rìn. má ti mú nọ́mbà ọ̀dọ́ ni má fẹ́ help ẹ̀ account number ẹ̀ dán má ti ọ̀nà bá pè á send account number ẹ̀ sí wọn then má dúpẹ́ náà wọn ní program fi ó ṣeré o ọ̀nà ìbá dẹ̀ fẹ́ dáadáa kàn ń pẹ̀ má fi ókè o ọ̀nà yọ lọ́hún mọ̀ mú oyè bẹ̀yìn kò fẹ́ẹ̀tì o for accountability mẹ́wàá anything yá dẹ́ẹ̀tì méjì náà fi àkékaka o ó tẹ̀lé owó kọ́mọdé náà ti jẹ́ no kété wá rí tóyìn àyè máa kú ní gbóṣẹ́lẹ̀ I have to be very careful of my name òǹdí for bẹ́yìn. ó sẹ́wà ọlọ́run ràn wá wọ́ ó ṣeré wa gidi gan o ó ṣeré wa o dẹ̀ bá wa ké dáadáa káwọn youth dán re o dán vote dán máa fi ẹ̀
àti àwọn parents even gan vote youth kékeré àwọn parents wọn yé gbéró wọn ẹ̀dá máa ẹ̀ gba ọjọ́ la wa máa o àwọn òbí wọn ẹ̀dá máa ẹ̀ gbọ́jọ́ la wa máa náwó àwọn òṣèlú wọn ẹ̀ ló bá ti tẹ́wọ́ gbéró náwó òṣèlú ọjọ́ la ọmọ wọn onínẹ̀mẹ̀ gbà lọ. Ẹ̀wọ̀n ń ṣe lẹ́yìn tí gbọ́ bẹ́ẹ̀ náà tán ni yóò pè wọ́n what is really happening to her. Thank you Mr. Bankole. I think Nara victim of àwọn èyí travel lọ sí Lebanon àti Oman àti àwọn Arab country yìí and at the end of the day she went through a lot. Oríṣiríṣi wọn ṣẹlẹ̀ sí iná wọn she was in their prison for about 4 months but now she's back in good health. As ó ṣẹ̀ṣẹ̀ tó Nàìjíríà ní I think today making 10 days yóò ti tó ẹ̀dọ̀ mi if I'm right 10 days náà yóò ti tó ẹ̀dọ̀ mi yóò ti tó Nàìjíríà so metra ti solicit fún ìrànlọ́wọ́ kó àwọn náà lè fi wọn fẹ́ sponsor through school ó ti wú lọ́dọ̀ bá ní tán university bí òkà yìí ó ní wàá ẹ̀kẹ́ á padà sí school alákàwé tó bá dẹ̀ fi rọ́pò fún iṣẹ́ àwọn fẹ́ kọ́ ni bá lè bá mi ràn wọ́ àjọ àdàbọ̀ ó ti kọ́ṣẹ́ bá fi ọjà àwọn fẹ́ kàtà ọ lè bá lè mi ràn wá bá mi ràn wọ́ please our number okay Mr. Bankole pé nọ́mbà ẹ̀ ò dé. 070 47 78 47 87. ó yá tún pé má ṣe mistake mọ́kànbalẹ̀. 070 47 78 47 87. Once again 070 47 78 47 87. So number yẹn 070 47 78 47 87. Number yẹn lè pé ṣe WhatsApp number o Nokia kékeré òun mo ṣẹ̀ṣẹ̀ ra kóòdé lóyún o ó ṣẹ̀ṣẹ̀ gba nọ́mbà yìí àjọ àdàbọ̀ àbámirànwọ́ ọ̀nà bá fẹ́ pè é mo bẹ̀ wọ́n dá kété pátá ìwọ̀n ọ̀nàrẹ́bù wa dáàdì mi sẹ́nitọ́ ayọ̀ ọlọ́fà ọmọ mi lè ṣe lè máa dá kọ́ ẹ mi lè ṣe máa dá kọ́ ẹ jọ̀dá ìdàrọ̀ bá mi ṣèrànlọ́wọ́ kọ́ ọmọdé yìí ọ̀nàrẹ́bù tájì ní àdéfì sóyè jọ̀dá bá mi ṣèrànlọ́wọ́ kọ́ ọmọdé yìí ọ̀nàrẹ́bù akíngbàsọ̀ fẹsí wẹ́ẹ̀sì ìjọba àmì bá mi ṣèrànlọ́wọ́ kọ́ ọmọdé yìí ẹnjìnà adé tìmẹ̀yìn commissioner Yemolo Olabi commissioner former commissioner honorable Káyọ̀dé Akínmọ́dé ẹ̀wọ̀n eléròdà ẹ̀bọ̀dà Mágbẹ́mi ẹ̀bọ̀dà Kíngì kẹtẹ̀wọ̀n pátá jídáàsì mo bẹ̀ wọ́n ẹ̀ dàbọ̀ ẹ̀bọ̀dà Bòné ẹ̀yàn ní ó kẹtẹ̀ ẹ̀bọ̀dà Canada kẹtẹ̀wọ̀n pátá ọmọdé pátá yóò ní ó kọ́ tẹ̀lé òyìnbó mo bẹ̀ kẹtẹ̀wọ̀n ẹ̀ ti wà ní Turkey ní Amẹ́ríkà ní Canada ní Germany ní Italy èsì bẹ́ẹ̀ yìí kọ́ ọmọdé ẹ̀ ṣe ẹ̀ka kẹta àgbáyé ọ̀ìwọ̀n sàn ẹ̀ dàbọ̀ ẹ̀ jọ̀ọ́ 4778 yes it's correct number ẹ̀yìn àjọ àdàbàmìíràn ọmọdé yọwọ́ 5000 2000 3000 ìyẹn ìbá lè mú kó àdàbọ̀ kó àpàwọn èèyàn rògùn dààmú àìsàn ẹ̀ àṣewé ẹ̀wọ̀n ètìrí jẹ́ ẹ̀wọ̀n àpárá ẹ̀ àpadà tọrọ jẹ́ ọmọ. Hello. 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 Hello sir susẹ́yìn picture ìwé mú gbọ́ mi susẹ́yìn kó rédíò ẹ̀ díẹ̀ gbọ́ ẹ̀ sà. Hello ẹ gbọ́ hello sir. Hello ìwọ bá ti fẹ́ pè mí dàbọ̀ susẹ́yìn kó rédíò bẹ́ẹ̀ mú gbọ́ mi àbí ẹni tí wọ́n bẹ́ẹ̀ mú gbọ́ mi susẹ́yìn sódà má lè gbọ́ fọ ẹ̀ ní ká contradict ara wọn akátako ara wọn má ká gbọ́ ara mi nínú ìwé tí pè mí àdàbọ̀ ẹ̀ sún sí ẹ̀yìn kó yẹn bẹ́ẹ̀ gbọ́ mi díẹ̀ ní má ti fẹ́ pè mí ẹ̀wọ̀n ṣeré àjọ àdàbàmíràn ọmọdé yọ wá òkú àpá wọn yẹn àárín ìdààmú ọmọdé onídìínà lọ́wọ́ o aṣọ gan-an àwọn Nàìjíríà embassy òun ra aṣọ kò onígbòjáde níyọ̀wọ̀n yín no playing in Arab we are in Arab at all okay no play in Arab at all we are all doing house help thank you so wọn nìkan ti kọ́ pé kí wọ́n pátá house help wọ́n ṣe ní Arab yìí o àdàbọ̀ àjọba mi dìde lọ́wọ́ kó ọmọdé yìí mú bẹ̀ wọ́n tell them yoyoge Arab country is not easy at all and the problem is from our Nigerian agent ẹ̀wọ̀n agent sọ ní agent olórí ibú Arab country mego law is free ọ̀gá wọn níyàwó òun send òun san owó flight yìí òun san owó visa yìí bọ̀ àwọn agent wa bẹ́ẹ̀ wọ́n ká purọ́ èmi láàmì dí ìmọ̀ fi ọ̀fẹ́ ó pẹ́
ọ̀fẹ́ èyí sí ẹ̀sánwó ẹ̀ ọ̀nà máa fi hàn sọ́wọ́ kan is a lie ọ̀nà láéláé when we are talking about our government and they are not good you yourself as a citizen are you good ìwọ jẹ́ fún ọjà agent díwọ̀ bá tọmọlọ́mọ jẹ́ díwọ̀ ká gba 200,000 300,000 náwó àyèyé wọn náà kakọ̀ wíyálẹ̀ at the end of the day ọ̀fẹ́ ọ̀hún bá wáyé so if mo kà anybody yóò bá gbé gbọ́dọ̀ wá anybody ní mo dọ́mọ kẹ́sì ní bá tẹ̀dọ̀ mi agent náà we pay dearly because ní Arab country èyí o because ọ̀fẹ́ ọ̀hún bá wáyé ọ̀fẹ́ any Arab country is free. Hello. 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 Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sir. Yes. Ẹ jẹ́ kẹ́yìn ẹ ṣe program ní Facebook. Bẹ́ẹ̀ ni sir, èmi ni sir. All right. This is Honourable Káyọ̀dé Ayọ̀délé láti Ìdálẹ̀ Lémìkan. Ẹ káàbọ̀ sórí ètò sir. Ẹ jọ kí lẹ sọ pé ó ṣe ọmọ yẹn. Wọ́n gbé lọ sí Lebanon. Ìgbà tó débẹ̀ tó ṣiṣẹ́ tẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ lọ́lọ́run lọ Nàìjíríà lọ̀gá ẹ̀ bá ní pé kó lọ ra nǹkan tó máa jẹ lọ̀gá ẹ̀ já sílẹ̀ ló sá lọ passport ò sí lọ́wọ́ ẹ̀ fóònù ò sí lọ́wọ́ ẹ̀ from there wọ́n gbé ó dẹ̀wọ̀n inú ẹ̀wọ̀n ló wà láti bí 4 months kó tó jáde through Nigeria embassy. Okay. So ẹjọ́ ìrànlọ́wọ́ là ń wá fún ẹjọ́ ẹni tó bá kò mú kankan dé Nàìjíríà ládàá sọ pé káwọn ọ̀dọ̀rẹ̀ mọ́ káwọn ọ̀dọ̀rẹ̀ ká má lọ Lebanon àti ọmọ ká má lọ mọ́ kò sí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ jọ ọmọ ọ̀dọ̀. Okay. Àmọ́ wá solution sí ìjẹ́ gbọ́. Ẹ ṣé gan ni sir. Ẹ yẹ kẹ́ mú account number yín náà sí online ni. Ó máa pa account number ẹ̀ máa post ẹ̀ síbẹ̀ account number títí ẹ̀ tí ò ní gbórúkọ mi torí mo pè account number ó ti wà kí báwo náà ṣe ń pè ná kò lè lọ mọ́ sí because ó ti pẹ́ tó ti kò activate ẹ̀ bọ́ ó máa ní account number ẹ̀gbọ́n ẹ̀ àbí ọ̀gbọ́n ẹ̀ kan tó máa lò bí ẹ bá fẹ́ ràn lọ́wọ́ àti the bed. Family wo lọmọ yẹn ti wá ń dàn rè? Family ẹ̀. Adégbèrò ní sọ́ọ̀lẹ̀ mi sà. Adégbèrò. Adégbèrò ní àdúgbò wo? Ní Agosílẹ̀. Agosílẹ̀. Okay. Agosílẹ̀. Òsì problem àmọ́ get back sí iṣẹ́ bọ́mọ kan ní kí n confirm ẹni. Okay sir, adúpẹ́ sir. Ẹ pàtó nọ́mbà yín síbẹ̀, yes. Okay sir, a máa fi síbẹ̀ sir, ẹ ṣé sir. So anybody ẹjọ́ tó bá fẹ́ help Faith phone number Faith mo ti fi sí ibi ìgbà mo máa pin ni again so anybody tó bá fẹ́ help Faith kó jọ kó pe number Faith a lè send account number tẹ́lẹ̀ bá fi owó sí tàbá dẹ̀ ti fi sí màá sọ ọ́ síta màá dúpẹ́ náà wọ́n wọn fi ìwé ṣeré fi iye ìwé mú kò this is the month ìwọ mú kò náà ti dúpẹ́ náà wọ́n ẹni nì torí yínníyínní kẹ́ni lè ṣe míì òun Yorùbá dé pé àjọ àdàbọ̀ àbámiran Faith ọwọ́ òkú àpawẹ́ o àdàbọ̀ I don't want to exceed my time today I have 6 minutes left let me quickly branch to our youth of Ìdànrè Ondo state at large èdè ara wa gbọ́ BUN town in BUN local government Ondo náà Ondo ẹjọ́ fọyín ẹjọ́ mo bẹ̀wẹ̀ youth when we are involved in politics get yourself involved in politics. Because if you are not involved in politics now, they will determine how you live your life. They will determine how your future is going to be. But when you are involved in politics, you will be among the determinants, the people that make decisions. My God, if you are involved in politics, me, you, everybody, let's enter it together. Adatojubo, let's start it. We can see a do election. Congratulations to Obaseki for winning that. Àwọn youth wọn ẹ̀wọ̀n ìyọ̀gbọ́ ìyọ̀bẹ ọba wọn nídàá ti pé àwọn méjèèjì fi hàn wá wàhálà Obaseki àti Esiyamo à ń pè àwọn méjèèjì fi dà máa jà à ń dẹ̀ vote ìbò ní àwọn ìjà fi hàn fẹ́ ẹ̀dẹ̀ pé kò ṣe àvótú ní àwọn youth náà àdẹ́gbọ́n ní àlẹ́ à ń ṣàánà náà ọ̀nà bá ti dé kọ́kọ́ àdáṣàgó none ẹ̀kọ́ wọ̀nyàn àti kọ́ lọ tẹ́lẹ̀ à ń kọ́kọ́ àdáṣà then now vote for the right candidate. Má ta ìbò ẹ ló má ṣe Rotimi Akeredolu fẹ́ dìbò kò má ta ìbò ẹ ló má ṣe
Agboola dìbò kó má ta ìbò ẹ dọdẹ ṣe Jẹ́gẹ́dẹ́ dìbò kó má ta ìbò ẹ dàmbá mẹgọkọ ẹ gba ìrọ̀nẹ̀ go and vote for your candidate after collecting the money. The money is part of the money that is part of our money that they are giving us back. They are giving back to the society. Àjọ àdàbọ̀ àmàdájà youth má fi wọ́n kéré, you are not young to rule. Please be involve yourself in politics. Ẹ kóra àwọn òṣèlú àkóra àwọn òṣèlú àdàbọ̀ mo bẹ̀ wọ́n àbámíràn ọmọdé yọ wá mo ti fọ́ ti òṣèlú mi fẹ́ sí the time program mi náà ní Igede. I need to be professional in that. Mi fẹ́ ká kọjá time mi mọ́, an hour should be an hour. Try to include the account number. Account number. Okay, sir. My pin account number, but it's an account number, and I don't want to use my account number. Maybe I will do the write up. My being our family, the man next fellow account number. I will do the write up, then put it there. For the my friend or what? Modupanawa, Mr. Akinde. Because during my conversation with him yesterday, Modoma nípa ọmọdé yìí, and ó ti send the certain amount that he help ọmọdé yìí. Mo dẹ̀ dúpẹ́ náà àwọn ọjọ́ àfọ̀n ti promise mi fi hàn help ọmọdé yìí that mo borí ẹ̀dọ̀ mi. Àjọ àdá bàbá mi rán ọmọdé yọwọ́, òkè àpawẹ́, èyí àrógùn dààmú. Ìgbésí support yèyé oge. Let them stop collecting money, please. Okay, àwọn agent. Ìgbésí support ètò yèyé oge dójúdé tì mí. Ojú àti wọn lórúkọ Jésù. Ajá àbámiran Faith Ọwọ́ is a young sharp. Àbámiran wà àdàbọ̀ àjọ. The life wẹ̀ don lè continue. Only that it start all over again. Àjọ àdàbọ̀. Ọlọ́run àbámiran wọn wọ́ ìwọ̀n àrógùn dààmú. Òkè àpawẹ́. Mo dúpẹ́ náà wá wọn. So Faith, let me release you. Okay. So mo dúpẹ́ ní ọwọ́ wọn lórí ètò yèyé oge akẹ́kàkà fi ìwọ̀n ìdójútì mí ojú ẹ̀ àti ìwọ̀n máa kọ́ account number gẹ́ẹ̀nì máa kọ́ sí ibi mo lè máa gbé jáde through page mi so that ẹni dàbí máa kọ́ through page mi with her account number má ti kọ́ fi Faith Adégbèrò the Lebanon lady mo ní mo ta àkọsẹ́ lọ́dọ̀ wá ti ràn wọ́n bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ máa kó o sórí platform kété Udon Ìpátá ọ̀nà bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ kó o sí account number nì and once ẹ má ti receive èrò nì máa make sure fi mo wá sórí program lẹ́yìn tàbí ẹ ti ṣe program I will mention the amount given to her by social person. I've done any bafidima for COD. Àjọ mo bẹ̀ wọ́n ẹ̀wọ̀n honorable wa dáàdì mi Senator Ayọ̀ Akínyẹ̀lú rẹ̀ òkè àpá dáàdì mi náà bá mi ran ọmọdé yọwọ́ ẹni àmọ́ báyìí fún wọ́dẹ lè bá mi tọ́ yunifásitì ó rẹ́dì àti padà sí school náà ti ṣe jamb do padà sí school ó dẹ̀ fi afẹ́mi wọ́kọ̀ náà dọ́kata kẹ́míìsì ẹ̀ yìí àjọ bá mi ràn wọ́ honorable Tajudeen òkè àpá ìjọba mi ran ọmọdé yọwọ́ àjọ àdàbò honorable Akíngbàsọ Festa bá mi ràn wọ́ engineer Adé Tìmẹ̀yìn honorable commissioner wa bọ̀dá Yẹmí Olówólabí jẹ́dá bá mi ràn ọmọdé yọwọ́ honorable Káyọ̀dé Akínmọ́dé honorable Túyì honorable Dẹ̀jọ́ àjọ àdàbò kẹtẹwé pátá àtàwọn yóò ní gónùdè àti yóò lo òyìnbó àdàbò kẹtẹwé pátá bá mi ràn ọmọdé yọwọ́ àjọ mo bẹ̀wé òkè àpawẹ́ ojú àtìwẹ́ èèyàn àrógùn dààmú ẹ̀wọ̀n tí jẹ́ ẹ̀wọ̀n àríjẹmẹ́ èèyàn àbáwọn lórúkọ Jésù ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó ti di ọ̀sẹ̀ yé wa náà tún ká pàdé lórí ètò yèyé oge akẹ́kọ̀ọ́ níbi àti akafọ́ àti akamú ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ lórí another topic mo dúpẹ́ lọ́wọ́ wọn pátá ìyẹ̀wọ̀n jáde ní òní náà ti gbọ́ wa àjọ àbámiṣẹ́ fídíò yìí káàkiri sódà àwọn lè gbọ́ wọn àwọn lè rí wọn ẹ̀wọ̀dà fún ọba máa nọ́mbà mi náà ti bá Faith tó ti rí ẹ̀dọ̀ mi for now tí gbọ́ bá rí ego náà ti start ara bóyá òdà á padà sí àbí Àkúrẹ́ dọ́wọ́lẹ̀ mọ bí ẹ rí ẹ̀ ìwọ̀n ìṣeré òkè àpamọ́ o ètòjú ẹ̀ àbáwọn èèyàn àrógùn dààmú ní orúkọ Jésù ogun ìkàwọ́ lè jásẹ̀ mọ́lẹ̀ ẹ̀ máa jẹ́ tiwọn o. tó ṣe mí lànà o ọpọlọgọ rẹ ó ṣe mí lànà ó ṣe mí lànà Elédùmarè ọba ọpọlọgọ rẹ fògo f'Olúwa ó ṣe mí lànà o ọpọlọgọ rẹ. ṣe yẹn láàánú bẹ̀rẹ̀ náà lẹ̀ gómújó ṣe
Ṣẹ́gun Wonders olórin ọba ó ijó ti yà ó ṣe mí lánàá ó ṣe mí lánàá ó ṣe mí lánàá ọlọ́gọ́ rẹ̀ ó ṣe mí lóore kàkà ọba tó ṣe mí lánàá àpolongo rẹ̀. Andrew Moyesanmi ọkọ Mrs. Titi Aláyọ̀ foundation wa kẹsẹ́ ní ìjà wá sí ìwà ọlọ́yin bọ́sà foundation mo bẹ̀rẹ̀ ìbámilọ́mọdé yọ wọ́ IDF mo bẹ̀rẹ̀ o ìbámilọ́mọdé yọ wọ́ Salas foundation mo bẹ̀rẹ̀ àní Olúwapọ̀ inú mi dùn kẹ́sẹ̀ lọ foundation 1616 ẹ̀jọ́ àdàbọ̀ ìbámilọ́mọdé yọ wọ́ kẹsẹ̀ foundation lánàá ìbẹ̀rẹ̀ pátá bùkún àpàwé o foundation wọ́n yà fọ́dọ̀ ọlá yunifásitì mo bẹ̀rẹ̀ o ẹ̀sùn Alhaji foundation kẹsẹ̀ pátá yọlé foundation ní ìbẹ̀rẹ̀ àjọ ìbámilọ́mọdé yọ wọ́ pátápátá mo bẹ̀rẹ̀ o àjọ ọ̀làkàrẹ̀ wọ́n wọ́ àní Olúwapọ̀ thank you for bringing our topic to God. I think the whole thing started from you. Thank you, sister. We really appreciate you. Ìwé ṣeré o, àjàbọ̀. Ìbámilọ́mọdé yọ wọ́ o. Ìwé ṣeré o, àtúkà pàdé ní ọ̀sẹ̀ yóò wá. Èmi náà rèé, èmi ọmọ wọn Yẹ́misí Akíndúró. Ọmọ wọn Yẹ́misí Akíndúró, ọmọ wọn ní Sàlú. Ọmọ ọ̀gá àgbàmọ́là, ọmọ pákó dúró. Ọmọ ìkíkẹ́ náà bẹ̀rẹ̀ kò jẹ́ ọbẹ̀. Ìwé ṣeré o, ojú àtìwé o. Láyọ̀ mọ́tò